ẹkú ojúmọ́ gbogbo ọmọ yorùbá ni mo kí o mo sì kí ẹni tí kì í ṣe lédè yorùbá tọ́lọ́run ní kọ́gbẹ́ èdè yorùbá iṣẹ́ tí mo fẹ́ fún wa yìí ó ṣì láti ṣe ṣùgbọ́n yóò lọ yàn lára kọ́ ẹ mo ti fún wa ní àṣírí ìtọ̀ urine ìtọ̀ ìtọ̀ ara wa mo ti fún wa rí eléyìí ni part 2 èyí tó bá ṣe ìwọ ló wúlò fún kò wúlò fẹ́lòmíì ewé kan bí àwọn baba wa ń pè ní ewé àtòrí ewu àwọn ẹlòmíì ń pè ní adàgbà ewu orúkọ rẹ pọ̀ à ń pè ní ewé apàṣà à ń pè ní ewé ìmí èṣù ewé yìí ò ní agbára ewé yìí ọlọ́run máa ń lò ní sábà bíi káṣírí ọ̀tá ó tú kí mọ̀lẹ́yìn kó tàn ewé yìí ewé tó yìí sì láti rí ni o kódà mi tó yìí sì dé ọbẹ̀ lè ga nídùúmọ́ta mo rántí ìgbà tí mo fi ń gbé ìdùúmọ́ta ẹlẹ́mi lè máa pèrè pé ń boni agboolé àgòdògbá nídùúmọ́ta àwọn tó bá jọ ọmọ èkó ló lè mọ ibi tí mò ń wí yìí ní ojú ọlọ́bùn agboolé àgòdògbá ní ojú ọlọ́bùn nígbà mo fi ń gbé bẹ́ẹ̀ àá máa lọ já ewé yìí ní ọjà kan bẹ wọ́n ń pè ní dumping lẹ́yìn pé lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ kan náà wọ́n jọ wà àti pélé wúrà tá a bá bọ́ sẹ́yìn pélé wúrà àbí dumping yẹn àá sọdá títí níbi under bridge ewé yìí wà mẹ́ dáadáa ó tó di pé ìjọba tún ṣe ewé yìí èsì ewé tó mú pálípálí bí àṣà àwọn èèyàn mi ní kú tọ́nu wọn ní kò sọnù pálípálí lọ sí ògùn yìí ó dà gẹ́gẹ́ bí antibiotic kí ló wí antibiotic já ewé yìí mìnìmìnì ìtọ̀tọ̀ tọ̀ láàárọ̀ kùtù wáì tọ̀ síbi kan fìlẹ̀ o lè lọ kírun o lè lọ ṣọ́ọ̀ṣì ṣáde mọ́lẹ̀ mẹ́ ó ti tọ́jú pàfúùmù back to sender ẹ̀gbọ́n táwọn wí fún yín back to sender ńlá dàá sí kó tó jáde lọ kírun rẹ ẹ wá lọ ja ìwé yìí ẹ bàbá wá rí já sálẹ lọ́ọ́rà tútù rẹ̀ wá ní àìlò gbígbẹ rẹ̀ torí oró tí ó yọ lára rẹ̀ lánìdí bó ṣe ń tú yẹn tó bá jẹ́ pọ̀ bá rí ni tú tìdítìdí gbọ́n ẹ̀yẹ̀pẹ̀ ara ẹ̀nà kì í bọnú ìtọ̀ yìí ọwọ́ gbó dáadáa àṣírí leléyìí àwọn baba awe sábà fẹ́ sọ̀dí abájọ fún yàn ṣùgbọ́n ayé dúpẹ́ àfọ̀gùn sínú kú sàárà leléyìí ẹ lọ́ọ́ lò ó ìwé àwọn ilẹ̀ kàkàkà tí wọ́n ń kà yín tẹ́ fi náwó òdìdì rìn èèbó gbọ́njù wa lọ èèbó kó ewé wa wọ́n kó ìgbò wa wọ́n kó lọ́ọ̀dọ́ wọn ní china wọ́n wá fèsì ògùn wọ́n wá kó wádọ́ wa wọ́n ti fi sínú ke wọ́n ti ṣe gbogbo ẹ̀ dáadáa wọ́n wá ní àràn yín lọ ìlú èèbó ẹ̀rọ̀kọ̀ ọyẹ máa kiri ògùn yín ẹ̀yin náà ni wọ́n tún ní ẹ̀ máa kiri ẹ̀ kí ẹ̀yin tẹ́rí yín ò pé ẹ̀yin rẹ̀ èèbó kẹ́kọ́ máa wá kiri ògùn rẹ̀ níbí yìí ògùn yìí ó ṣiṣẹ́ fún ara inú ẹ̀jẹ̀ ń ṣiṣẹ́ fún tẹ́ ẹ bá ń lò ó jinsin ni wọ́n ṣe wọ́n ẹ̀kọ́ bàbá ẹnìkan jẹ́ jinsin
bo de Cameroon ba egbo tin wi egbo jinsin opo ni le China egbo mani subata ni kan ba wa egbo lodo wa Africa ah ologun ni ileri yin o fi pe mo egbo egbo ko ewe ategbo yin lo won lo bi sogun a ko wa won le na to ma eyin na to ma ba won kire won wa paro re pete fun yin all the director all the diplomat all America all London all Canada all o ti lo to ba pade awon tin pa to n kiri ogun yen ni da ko ogun ba telo mi bu ma won ro wo ko leko won ma lo duo e da kan sanwo ko awon ma won ro fun won egeri yin o pe ogun obile wa o yato si esi ibile ko papo ese to wo ni ko si wo lo ma olohun to pe re olohun lo lewe ohun lo si legbo fanfa ni wa ni ti baba re ba je babalawo joko ti ko kogbon owo re bi baba re ba je kerubu joko ti ko kogbon nu re tori ojo waju iyi to ba wulo fun se eye nawo didirin ki mo ja ko laarin un ogbon ta wi itototo ndaji sinu kekan ike to fe bo o wa ra perfume back to sender ati ra kale tu si o le ra ewe yi tutu re ṣugbọn keyan ja lori ofeju egbanda wi olori ofe gbon yepe di egbo re oya ko sinu ito oya gbo dada aba ti gbo tan o wa yo gbo particle nu e sakiti nu e la pe ni particle o yo gbo erun ewe yen o yo ku me oya ko kale eto ko kale yen o waste o ogun ni o oruko mi ni Lukman Omah Edare baba ogbon omo odu agba nitori awon ti ma ji video wa ge eje mfe ko mi si o wa se dada o wa lo wa perfume to ba lo orun dada bi six flower jamo to ba like six flower perfume to ba lo to ba wo sati tu dasi oya oro pada sinu bi kankan omo ya mi ogunde olohun lo ba lagbara to lagbara lori emi gbogbo wa olohun lo le pe ha ohun lo le pe ho ti o se ni ti o bi mo fi bura le lori to ba n lo ise yi o dupe fọlọhun ba won tilekun to won ba tilekun aje re yo si ti won ba n korira re to ba lo aye ogba ti e ah ma lo iya ko re buru so mo pe lo le odun agbole te sin lo awon jengbe ti ele won po nbe gbianju se ikolo bo da re to ba de lati ilu ebo ke te fe gbe call re ke te fe gba ago re lo se yi oyonu atude tipatipa ni owo kilona lo dawo e babe a ma pa asasi ara sugbọn to ba sise itan o ma gbe segbe awon ajo mi to nlo I o le baje ogbo yo ba ajo mi to ba gbe segbe re yo ba je o o da gan ni tori eyin te taja odun ke le ta ebun re o atowo Lukman Omah Edare baba ogbon omo odu agba oni ona ta baba wa gba lo duki ara wa opo magiri olori magiri oku do da sikito lon fun oko lo
ma lu aje warawara mi aba laje warawara yo kajuku o gbadun mi e lo si yi ni ebun odun fu gbogbo eyin eyan nbe nkun yin to fun yin ile je part 2 ona ta gba lo itodi wa igbonse en bo wa bi yen ohun na wulo igbonse ta ma gbonse danu nbo nko yin lohun na e ma gba pe particle re sakiti ta yo ko ninu kini yi ati ko segbe kan se mo be oye sa ejogbe e ti sa o ti gbe oya lo kuna lom lom fi ose yi ke iko ma we to ba fe ma we ri pe omi to lo woro ni ko ma fi we omi atudi eyonu to dani iwo nikan lo wa le lo awon mo ri o le lo oko ri o le lo ko ni se fun ori kan ni lo ikorodu ni mo gbe o ni bayi ku ni bayi ku wo ma to bayi ku ikorodu garage ko ni wo lo bayi ku o so fun ni mo to pe Emily bus stop ni wo ti bole o Emily street number 50 legbe le lawyer Emily bus stop Emily street number 50 legbe le lawyer mo number yi odo +234 80 3298 3298 +234 80 3298 hotline mi ni mo so fun yin to ba ti pe direct ti o lo mo si Nigeria ni pe mi lori WhatsApp we mo dawun gba kan si +234 81 33 155 111 +234 80 81 33 155 111 number mejeji ti Nigeria ni to ba ti pe ti o lo in si lolede Nigeria ni sugbon ti 3298 eri pe ba mi soro lori WhatsApp e sugbon iba soro to ba mi soro oni ma je mu o o fe beere akose jaye re ni itoju ara ni na lana iwe ati gbo ni kan si wa eyi ti e ba gbe wa ta ba ni mo n pari aso to ba je pe toloyinbo ba ni aso fun pe ile ibo lo leleyi ilana eleyinbo ni awo ni wiwe kuyi fun yin boro si jegele le si ba ta ba ti wa so toro fun to ba gbo mo o ku so re o ku si owo re e fe fi DHL gbe ni e fe fi oko gbe ni kawon ibi yan ba yin gba ko se ti oro run ti e ba pe mi ti n ba ti gbe kọlu yen ma binu mo ma bi si die e dako e ma binu e ma binu iyen be number orilede Benin e je kin fun yin +234 81 e ma binu +239 54 65 1928 number Benin Kano +229 54 65 1928 ajo fun yin lo kasi +229 54 65 1929 +229 54 65 1929 Dega kan ni mo gbe ni orilede Benin o nbo alataja se ni won mo to tin lo topa ko ni wo bo le ni Dega kan iwaju Tunde Motors bi titin ta moto bo se bo le ni bi titin ta moto yi pafe kan jade wa latara bi titin ta moto koju mo pafe na gbebi ese bata mefa premier fad wat yabe iyana akoko lapa otun o ba ti wobe ma lo trudua trudua to lo yi ma gbeju bi ese bata meji lo itash kan o koju mo itash na o ri iyana kan ni agosh yasi agosh agosh to yasi gbe bi ese bata marun o ri mato kan waju ontogbo kan mato tori
han to gbo to wa ni waju e iyabe flat mi lo wa nbe yo ye wa ko ni ye ile o odun iyabo ani gbele ka gongo ile odun le nlo yi ese nu jeje o emen te ma to jo fun won fe wa de se to nse won fe mo bo se njere won fe mo bo se nta to wa sora mo ru eni to n ba jade lo ile alaju ma je won o lo o je ko riri o pe se ma ru callu te ma gbe afose ni won to nse ni si o won fe n pe yin te wa nlo ebo egiri yin o pe eni ti a baba yin kole eri dada eni ti a baba yin rale eri dada o e bo da mi ni anti mi ni ira o o le je pe won ni o je adogun fun o ti o dondo ko je o lere olohun gba won lowo awon afi aje ma fi ayo ti fun ni loko di opero ayo ni gbedamu le wa lowo o ami WhatsApp group mi mo ni private mo de ni public awon eto ta ti se koja o fe ma bere bere lori e aba ti fa won se kan le ko yi o to ba join private group yi yo ma yi o dada me koda ise mi ta ti file to ba bere afon ma bere afose lowo mi odo awon alafose ni olo odo awon local wo gbabe lo awon ologun wo gbabe lo emi oni gbogbo yen lodo ni un ewe are mo ni mi ja anbo ise mi olo dede ni idiwo kan ni ofa ara ni airun sun ni alakala ni airoyun ni ni airi feraku ni okunrin o se dede ni be lo ohun ta wa wa fun ni yen sugbon mo fe lowo ojiji mo yan won ni ba gbe kini kan sibi kan I ma kowo nbe iro ni iro ni iro ni awa o ko ogun nu we won bi wa sinu ogun ni awa na si torin nbe e ba ti gbe kale won ma fi baagi gbe iro ni jebe eni ti won ni ko gari re na ma fe lowo a ma lo geri oku kan ta olopa ba ti won ta wo yo ju ewon gan lo wa ise se sise ere owo ni ese ma sare eje emi wi o ta ni ka ba para kan fun pe kini kan rale nkole ayan mo ni kadara ohun gbogbo lowo ori e bere se tin se o e bere se tin se o e gbo mi ye eni ti won ni roko loko nkole mole e bi re se tin se ko ma ba je bi se da obo se ta mi file in file tori ko wa do mi ka ye sare ka mo ni ogo o si jenu to ba npe mi lati jo ibo ya ngba agore e ma binu emi na ko iru lopo tin ba lade un pelu re tin ti fufile pe number mi e dakun e ma binu e dakun e ma binu e ma binu oruko mi lekan si lukman omo yen dare omo odu agba e gbo bayi olohun yo faye gba wa o a ni toju le mole o yo ye wa o yo ye wa o yo ye wa o teni kan ba ni omo odu agba lohun te gbo lukman omo yen dare te si gba won number mi ti o ringi lara re kese mi ewe kemi eri bi mo ti ko seri eri aha bi mo se wa kenkele ni bi baba mi na se wa kenkele ni ko tu lo sorun ya ye wa o mo ki gbogbo eyin ojogbo te nfo tonu jawe gbogbo eyin ojogbo te nfo tonu wa gbo irun ori awon kan le nge e kan asa awon kan ohun le nge kini irun ori te nge ohun le we te nja e kana se tenge ohun ni egbo ten wa egbo ni koju jada wa o ewe oni koju jada wa o adara fun wa o aye moju ba o yo ye wa o oni ye le fun wa pe agumi yin si do lohun gbogbo eyin eyan mi ni French country mo wa ni orilede Benin di
jẹun de ti oni jẹun oni yi ni December 21 ojo kokanlelogun to ba ti di ojo Sunday re e ma pa gumi Sunday ta mo lo kan yi e ma pa gumi en ti ku lorile de bene emi ni o ti ma lo je onje Nigeria mi onje lepo la wa je onje olororo ni won je mbene yo ye wa o ni ye le un ta fe le lohun o se olohun ni se to ta wa odun ya bo fun gbogbo wa o ire kabiti iwo to ba be join private group owo lo fu go be 5000 ni o ti ma so 5000 lo su tagbara re ba gbe ni o yo ye wa o ko ni ye le ire kabiti.